Hello, guys, my beautiful and handsome viewers all over the world. Good morning, good afternoon, good evening, and good night for those people who have already sleeping. This is Saturday 21 2021. My name is Timok Starboy. The topic we're about to talk today is about those people that they think they know something and they don't know it. They are doing some rubbish things, especially in Africa. What doesn't concern them, they will be putting sneaky their nose into the matter that doesn't concern them. Ṣé rí àwọn tí mò ń sọ yìí, àwọn tó jẹ́ olùpọ̀ èèyàn, àwọn tó jẹ́ pé ayé wọn ti bàjẹ́, wọ́n máa pop nose sí matter tí ó kàn wọ́n. What doesn't concern them, they will be sneaking their nose into some relationship and into some family matter. There's a lot of houses they have already spoiled. I mean, all these pastors, these Afa, what's so called, and all these gossipers. So we are about to bring them to the book. That is why we are streaming this show for the live. So, according to what I'm saying, these people, I don't know what is wrong with them. Instead of them to go and find a good job, tó yẹ kán lọ wáṣẹ́ ṣe, ẹ máa dálé onílé rú. Gbogbo àfíà tí ó kàn yín. So many marriages have been crumbled because of this so-called fake pastors and fake imam or fake afa. I don't know. What are they intend to do? What are they gaining? Kí ló fẹ́ jèrè nínú pé kó máa balẹ̀ onílé jẹ́? Ẹ ti rí marriage ìgbéyàwó tó ti dùn lárinrin. Ẹ wá tójú bọ̀ àfi kẹ́ bàjẹ́. Ń tẹ̀lé tún ṣe. Ẹ wá bà gbogbo ẹ̀ jẹ́. Ṣé ìdùnnú yín ni pé kí àwọn husband and wife kan separate? Mo ń bi yín ni. Ń tí ẹ lè tún ṣe àfi kẹ́ bàjẹ́, ẹ̀yin bà ṣe jẹ́. Ṣé bà ṣe jẹ́ lẹ fẹ́ yà ni? Ẹ wá máa pop nose sí gbogbo matter tí ó kàn yín. Ẹ máa sọ fún ìyàwó ọkọ ẹ̀ ó ṣe kinní kan kò tó ra wọ́n fẹ́. Ẹ mú ọkọ náà ẹ lẹ orí gbogbo wọn pọ̀. Bẹ́ẹ̀ lẹ ṣe máa wọnú marriage tó yẹ pé ó ti ń dùn tó ti ń lárinrin tó ti ń build for many years. Ẹ wá tójú yín bọ̀. Ń tí ò ṣojú yín mọ́kọ rí o. Torí pọ́n gbẹ́jọ́ wá bá yín tó yẹ pé ẹ lè dá sọ̀rọ̀ ọkọ àti ìyàwó. Ẹ wá dá gbogbo ẹ̀rù fún wọn. Bẹ́ẹ̀ náà lẹ máa wọlé aládùn tó lárinrin. Ẹ dá gbogbo ẹ̀rù fún wọn. Ẹ máa ní ìyá ló ń ṣe ọmọ. Bàbá ló ń ṣe ọmọ. Ẹ̀gbọ́n àtàbúrò náà ń ṣe ra wọn. Ẹ wá dá gbogbo ẹ̀rù. Mo ń bi yín ni. Ṣé ìdùnnú yín ni? Gbogbo ẹni tẹ́lẹ̀ ń ṣe irú nǹkan báyìí. Ọlọ́run wò yín. Iná Ọlọ́run nígbà tó bá máa jó yín. Ó tẹ̀ tí ń jó yín látàyé náà. Ẹ kàn fura ni. Tèbí marriage yín náà ń bàjẹ́. Ẹ̀yin tẹ́ pé ayín ní olùṣọ́. Tẹ́ pé ayín ní prophet and prophetess. Ń tí ẹ rí. Ń tí ò ṣojú yín. Ẹ lẹ́ rí. Ìwé kí láti jẹ ohun tẹ́ fẹ́ jẹ náà lẹ mọ̀. Torí nǹkan tẹ́ fẹ́ jẹ. Ẹ wá dálé onílé rú. Ilé tó ti ń dùn, tọ́lọ́run ti ń tò, tó ti ń tòrò. Tó yẹ kẹ́ give advice. You have to be counseling. Just give advice how they will make up their journey. Instead of that, you are not doing it. Just have to spoil the marriage. Ṣé ohun tí inú yín dùn sí nìyẹn? Gbogbo ẹ̀yin amọ̀òkùnṣèkà yìí, ọwọ́ Ọlọ́run bọ̀ àbá yín, iná Ọlọ́run bọ̀ àjò yín. Ó dá mi lójú ni. Gbogbo òkùnṣùwọ̀n yín ó máa tó kún. Tọ́lọ́run máa dà sí lágbádá.
tí gbogbo ilé tẹ̀yin náà tí ò ní dùn mọ́, tí ìkorò máa bá gbogbo inú ilé yín, tó ìkorò lẹ́ ń sọ sílé onílé. Àwọn tó ti wà tó yẹ pọ́n ti wà tipẹ́tipẹ́ so many years tó ti ń build relationship wọn, tó bá ti wá gbẹ́jọ́ wá bá yín, ìṣẹ̀lẹ̀ pé ẹ lè dájọ́ yìí o, Ọlọ́run ló lè ṣètò bẹ̀ yẹn, iṣẹ́ Ọlọ́run ẹ̀ ń jẹ, iṣẹ́ tó yẹ kọ́ Ọlọ́run jẹ́, ẹ wá da gbogbo ẹ̀rú tán, ẹ ní mọ ọ̀nà tẹ́ máa gbé gbà. Inú yín náà lẹ́ ń fẹ́ yàwó níyàwó, inú ẹ̀yin fake pastor yìí náà, fake imam, ẹ kí ìyàwó níyàwó nígbà tí bá ti dalé wọn rú tán, ẹ kì í mọ́lẹ̀. Gbogbo so many scandal ọrùn yín ni. Ṣé àtúnṣe kọ́ ló yẹ kẹ́ jẹ́ olùṣọ́ àgùntàn yẹ kọ́ ló yẹ kẹ́ jẹ́ fáwọn mẹ̀kúnnù? Kẹ́ máa gbà wọ́n nímọ̀ràn, kẹ́ máa gbà wọ́n nímọ̀ràn pé ìyàwó ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ fi ogun ètò lò tó. Instead ẹ ṣe yẹn, àbí kẹ́ máa bá inú ilé onílé jẹ́, kẹ́ máa sọ ìkorò sínú ilé onílé, kẹ́ dá gbogbo ẹ̀rú kó má látúnṣe mọ́. Ṣé ohun tẹ́ wáyé wá ṣe nìyẹn? Ṣé ohun tọ́lọ́run rán yín wá ṣe nìyẹn? Tẹ́ bá rí iṣẹ́, ẹ lọ ṣiṣẹ́ alágbẹ̀dẹ náà, àbí kẹ́ lọ ṣe iṣẹ́ oko. Gbogbo iṣẹ́ ló kúnlẹ̀, rí yẹn ṣe. Nígbà tẹ́ ẹ pé ẹ níṣẹ́ ẹ láàbọ̀, ètò ẹ̀ lẹ́ ṣe ń jíṣẹ́ kíṣẹ́. Ohun tí ò yẹ kẹ́ sọ, ẹ sọ. So many housewife tó yẹ pé wọn ò ní ọkọ, single mothers all over the places, single parent. Ibo lẹ ti fẹ́ kán bẹ̀rẹ̀ nígbà tẹ́ ti da gbogbo ìgbéyàwó rú? Ibo lẹ ti fẹ́ kán bẹ̀rẹ̀? Ilé ayé tẹ̀yin náà dẹ̀ gùn. Ṣèbí òun náà là ń rí gbogbo ẹ̀ tí wọ́n sọ pé pásítọ̀ ń gbà ìyàwó níyàwó, wọ́n ń gbé wọn lọ sí hòtẹ́ẹ̀lì, ìyàwó tiẹ̀ náà sá kúrò nílé, ó divorce ẹ̀. Ṣèbó ń bá yín náà, ṣé ẹ lè fi yẹn kọ́gbọ́n ni? Gbogbo ẹ̀yin fake prophet, mo tí ẹ rí tójú yín ò rí, ẹ máa sọ pé ẹ rí. Tí ẹ bá jáwọ́, ẹ máa jásẹ̀ ni. Ẹ máa jásẹ̀ torí Ọlọ́run wò yín, òkun ṣùwọ̀n yín ó ti ń kún bọ̀. Gbogbo owó ilé ìrádàdà tẹ́ ń ṣe yìí kò lè bá ìjọba ọ̀run, kò tiẹ̀ lè bá Yorùbá nation. Ìtọ́ ẹ̀ náà la ṣe ń gba pé ká túnlẹ̀ wa fọ̀ ilẹ̀ Yorùbá, kó má sí gbogbo owó ẹ̀yin játijàti báyìí tó yẹ pé ẹ kàn ń dalé onílé rú, tẹ́ ń pa ìkorò fún wọn, ẹ̀ ń sọ̀korò sínú ilé onílé, ìbàjẹ́. Ẹ̀yin ló yẹ kẹ́ jẹ́ counseling, kẹ́ máa counseling ìyàwó, kẹ́ counseling ọkọ pa, ẹ ṣe sùúrù, Ọlọ́run ló wà àtò. Ẹ lè jíṣẹ́ Ọlọ́run torí nǹkan tẹ́ fẹ́ jẹ, tó tẹ́ fẹ́ gbà ń bẹ̀. Ẹ wá da gbogbo ẹ̀rú tán, ẹ wá sá lọ. Ìyà ń bọ̀ fún yín, ìyà ń bọ̀ lólúwa rí. Ìyà tó máa jẹ yín, tó máa jẹ ọmọ yín, tó máa jẹ gbogbo ìrandíran yín, ó ń bọ̀ tí ẹ bá jáwọ́.